Ajani aji baro kwa lere le se rere bi ba ko maka baja makememe Oragun le amode wa o mi bi ajani mode moto ya ni fatu oro Ha amo mi umida mola woriro anti jona Zebi ati imako lepon tin so ya wo lave Omi umi aniko ni kaluku zorun ti e loto Ni imi anjo ni yon timbe ya ije o Mani sheki ni anapa ma vi o Upoma aja ni aji boro onkba ja Lo ni imori ba Lo ni imori ba Lo ni imori ba Folon oba Oba sheda yo oba sheda onu Olora lara bide kumakpada le imi Shedi wolo sheda mi Ila ya lara vimakpada le yoma yilara Iba ibeyan to koko wikin to ibeyan to koko fo kin to fo Ha alalele imori iba lo den kin to ma lo Iba baba iba yeye ibo kunin ibo pirin ibo mode iba gbalagba He eje kere oni yemi o ma yi lara Iba fun gbogbo ilu la money tin be ni bi se kin ma wi lo ko sin kokon Gbogbo abi amo to be ni bi se ki ma wi lo ko zin kokon Tori ko igun mi ha ba mo nda ma yi lara bogun mi to elegun mi soro Leni mori ba loro baba to bi mi lomo ajo bi oya re mu baba la si agba Are are mo mo buru oko la abi o Are mo mo buru oko la abi o ma yi lara beyan ba biru emi ji okan iyonu ajo bi ewe la bi le mesan oko to duro are mo agbe o nbe ni le bi kan le re omo mi mi da mo la woriro anti sona orogun le la omo ko ye ko la o ma kogun ra ko to ilalade wo o ma ba ti eyo iba Iba fun oni nkan oni Se Tawfiq Waladi Niyaz Ohun lo lo ran ni sororo de emi ti de si Olorun o ka ti lo Afa wa ni Loni oni lojo bi baba mi iwo to sodu eni Se Tawfiq nkan bo lo wa mi ori fa Dakun ma bo lodo mi mo fe ri e gbogbo jamfas nko e je rowo gbogbo yin e jo o okunrin e jo wo e ma je ki Tawfiq bosonu lowo wa iku eni je ka wa ti nigba kokan lagbaro lorun oba ohun to sodu eni ni o se tete mi si lagbaro lorun oba agbo bi olugbogbo tirigbo agbo bi olugbogbo tigbo agbo bi agbapan agbapan ti fe ewu sonde oro ewu yo titi ewu dokini ko si bo se le pe laye ko ni mo sare omo ko to di po lo Tawfiq ma gbo Aladdin as Dakun ma binu pe mo ri e loye mo pe e loruko Loruko lo fi po balade Eyan to ba ni ko ku aku Oni to won abimo mewa Iku apa meji akejo arun apa meji akefa Waladi ni as Iku apa meji akejo Arun ase meji akefa Wa kole meji sigbo wa kole meji seyin odi sopon na ogbogun ni o pa meji to ku je lagbaro lorun ba olumi ayanko Ere wa mi le ni mi mo fe were lo
O jako le yin ba ta opo lo kan loju le mele eku ewure ti fohun bi eyan. Eni o ni lu ma falu waya o. O ni lu ma falu waya. O ni lu ma falu waya o. O ni lu ma falu waya. Awa mama tu lo de lola o. Awa mama tu lo de lola o. O ni lu ma falu waya e gaba. O ni lu ma falu waya o. O ma ila o. O ni lu ma falu waya o. O ni lu ma falu waya o. O ni lu ma falu waya o. Awa mama tu lo de lola o. Awa mama tu lo de lola o. O ni lu ma falu waya o. O ni lu ma falu waya o. O ni lu ma falu waya. O ni lu ma falu waya. O ni lu ma falu waya. Awa mama tu lo de lola o. Awa mama tu lo de lola o. O ni lu ma falu waya. Ah ajani aji boro wa lai. Ajani se bitori oni ko ni. Se tofi. Wala dini az iku ni je ka wa ti nigba kokan lagbaro lorun oba ami ase so agba bi ba fe koriki baba teyin e ekiti oloke meji takota bo lori ara won oke laboba gun wala epe kei kei tani o baba dojo ogun mba tete ji ma baba re di agbon bari ola omo ni oye. Eh kiti oloke meji oke mendi logun ni beni le baba to fi ilomo merin aduro bo merin abere bo merin akunle bo erin to ku o ni un ti baba yin fi se ibele ti lo bo nile oyara ile iya lo wo mekun ni kaba oki la mo omo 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 pe lo gbo mekun kaba oki oke mendi logun ni beni le baba yin merin aduro bo erin abere bo erin to ku o ni un ti baba yin fi se ibele ti lo bo nile oyata ile ja lo bo kini won ti se yi si o ekiti kete kini won ti se yi si o kini won ti se yi si o ekiti kete. Le majo tori se o sabi bena baba edakun se mo le mo le baba oya alaafin ojo pa se kere o ma ti ba omo ko iyo to nbe ni bi eje rowo won omo iya alaafin ojo pa se kere o ma ti ba bena ni kini jagun ni wajo bade yemi kini jarun ni wajo balamidi eyin lomo ko omo omo ofo omo adanu omo ku ti po omo ti baba dupa arun ti so omo ti iya o gbodo gbin eyin lomo ku ti ku o gbodo pa arun taru o gbodo se ofo tofo o gbodo se baba to bi yin lomo eyin lomo ko ba le omo adabo ode adaba le omo ko ba ode akodia oju po koko ma fo korani baja owo giri koro koro agbaro ojo ti ba ni ja ti gbode ba be ni lowe ni atanda alaafin oyo eyin lomo ma bi odun to bi mo meta meta ohun si ijoba ladipo lo oba adeyemi oba tan da lo si iketa baba to bi laiwo la tan da to joba ti gbogbo odun yugba abe ri wi pe alaafin oni bimo ko ma wo lola kiri oba oyo obiyan ko lo le sasigba asigba lo won bodi oyo je aji se bi oyo la ari iran baba ye e se bi baba ni kokan eyin de lo bo ara oyo le lo ba eyin de lo ba ara oyo awon ara bi won kan so te